Fabluya Irana Fablu Ibu ti wá dé bí ẹ aago tí wá lù bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni aago ti lù. ẹ ṣe gan gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ní ìrọ̀lẹ́rọ̀lẹ́ máa sọ̀dọ̀ mi baálẹ̀ ká máa pè tán ká máa pàlọ́ ká máa ṣeré àríyá lónìí ó ká òbí tán olóye ká pa kàbí ìwo ológun yìí ní ọkàn yín pé kí n pa fún yín. baálẹ̀ yìí. rọ jẹ́ kí n gbọ́. wọ́n máa ń sọ nípa odò ìlú wa yìí pé kò dáa kéèyàn dé odò yìí kí ló dé tí kò fi dáa kí èèyàn dé odò. àwọn tó sọ ó mú ọgbọ́n mú wa ó mú mi rántí ìgbà kan nígbà tá a bí èwe bí èyí ìtẹ̀yìn odò wa tẹ̀wọ̀n ẹ̀ bí olóògùn kan ṣe wọ ìlú yìí wá nígbà yẹn nìyẹn kí má pọ̀ fún yín ó fojú di odò wa ó dẹ̀ kó lò. ṣé ẹ̀sìn gbọ́ mi sọ̀rọ̀ mi sì ń yé yín. bẹ́ẹ̀ ni. ẹ̀yin náà ẹ sáré wò ní kéré. Ọlọ́run. Adéjọkẹ́. Sá. Ẹ káàbọ̀. Báwo ni? Ada. Kí ló wà ńlẹ̀? Kí ló wà ńlẹ̀? Kí lẹ nílé? Ráìsì wà ńlẹ̀, iyán gan dẹ̀ wà ńlẹ̀. Nǹkan tó wà ńbẹ̀ ni pé ṣó mọ ẹ̀fọ́ ẹ̀gúsí tó máa ń bá mi ròyìn. Wàá wá ẹran. Wàá dẹ̀ bá mi wá ìgbín. Ok sá. Wàá bá mi ṣe gbogbo ẹ̀ mú. Ó ti yé. But bá mi gbé ìwé tí mo máa ń kà yẹn bá mi gbé wá. Ǹlẹ́ sá. Ó ní sá. Ok. Ọ̀rọ̀ odò ìlú wa tí wọ́n ti ẹ̀kọ́ sínú ìwé yìí mo ti ń fẹ́ láti lọ sí odò yìí ẹ̀ máa jẹ́ kó balẹ̀ inú ìlú yìí wípé kò sóhun tó lówó lè ṣe olówó ṣe ohun gbogbo tán ìyà ní ìjọmọ tálákà èmi fowó ṣeré ni wọ́n ń sọ wípé odò kan wà nínú ìlú tí mo wà yìí téèyàn kan kì í débẹ̀ tó jẹ́ pé téèyàn bá ń débẹ̀ ó ń gbéyàn lọ màá wá wò ó bóyá àǹjọ̀nú tó ń gbéyàn lọ lódò yẹn bóyá á gbé olówó èmi gúdúgúdú. Adéjọkẹ́. Sá. Mo ń bọ̀. Ok sá. Wá bá mi gbé ìwé yìí padà. Ọgbọ́n. Tí màndíá bá ti dé sọ fún mi pé mo sáré débì kan. Ọgbọ́n. Mo ti gbọ́ sá. Ọ̀dà. Mo débẹ̀ ta ni níwájú ta ni èèyàn kan máa ní pé odò kan wà lágbolé yìí téèyàn kan ò kí ń wọnú ẹ̀ lọ́dọ̀ mi. Ṣé gbogbo odò náà rèé tí gbogbo aráàlú ń sá fún gbogbo odò náà tí gbogbo aráàlú ń sá fún màá jẹ́ kó yé baálẹ̀ wípé ohun yóò lówó bá ṣe ilẹ̀ ní gbé ohun olówó bá ṣe ilẹ̀ ní gbé màá bu omi náà màá sì là fún hàn èmi olówó.
omi ló tutù bẹ́yìn. Kí ló ń dún mọ̀húrú kí ló ń dún mọ̀húrú tó bá fẹ́ panijẹ kó wá panijẹ ìwọ ni kó máa dún mọ̀húrú mọ́ mi jáde sí mi màá fowó tún ẹ ṣe èmi anáwó lé èmi olówó lágbà ibo ni mo wá já sí a jẹ́ wípé olówó ṣe ohun gbogbo tán kò délùú yìí nìyẹn o ibo ni màá gbà jáde ń sìn Elédùmarè má jẹ́ ń kú síbi jẹ́ kí n lè jáde sínú ìlú kí n lè sọ fáwọn èèyàn wípé kò kí ń ṣe gbogbo nǹkan náà ni wọ́n fi máa sọ wípé irọ́ ibo ni kí n gbà báyìí Ọlọ́run ṣé pé màá tún padà pàdé olóore arẹwà obìnrin nínú igbó yìí kí lẹ̀ ń ṣe nínú igbó yìí ó dá mi lójú wípé ọmọ ọba inú igbó yìí lẹ́yìn ẹ máa jẹ́ o ṣé ẹ máa bá mi lọlé máa fowó tọ́jú yín bí mo ṣe wà yìí mo ní owó bíi ṣẹ̀kẹ̀rẹ̀ máa fowó tọ́jú yín ṣé ẹ máa fẹ́ mi. Ṣé lóòótọ́? Ṣé ẹ rí àwọ̀ mi ni máa fowó tọ́jú yín. Ó dà kò sí wàhálà. Kí n lè mọ̀ wípé ẹ ti gbà ẹ jẹ́ ká dì mọ́ra wa. Fine guy. Jalo. Ni ni wa kú. Ẹ bọ́ra pẹ́lọpẹ́ àjẹsára nínú igbó ìgbà wo ni mo ti fẹ́ jáde mo máa ṣe ra mi. Má ṣe ajẹnugbẹ àwọn tó ṣe ń jọ kínní àná wọn ò jèrè ẹ ìwọ tó ṣe lónìí àwọn ní rí èrè ẹ̀jẹ̀ yẹn ló dé tiẹ̀ ń bọ̀ ọ́ nínú kò tèmi èmi lágídí gbẹ o. Ẹ ti mọ̀. Tí ẹ gbígbó olówó ẹ̀ ṣe ó tẹ̀ ló bà ṣàkóso ó dàgbà ó tẹ̀ òmòdé kò wojú baálẹ̀ kò wojú kábíyèsí kò wojú àwọn ìjòyè rárá ó fojú jodò máa wọ̀ kò sí ẹnikẹ́ni tó tún olówó ẹ̀ tí dò ní dáadáa tí ń sọ̀rọ̀ yìí ó bẹ́ẹ̀ bọ́ra lọ ó ti di ẹbọra ẹ má fojú jodò yín o ìlú wa yìí láti ṣẹ̀báyé láti àwọn ọ̀dọ̀ bàbá wa ó ti dádò ilẹ̀ kò sí ẹni tó mọ èrò rẹ̀ ẹ wo ẹ̀yin ọmọ mi tí ẹ bá lọ sí ìrìn àjò àbí ìlú kan tí ẹ bá dìbò tó máa ní pé ìkan báyìí wọn ò kí ń fọwọ́ kàn ìkan báyìí wọn ò kí rí ìkan báyìí wọn ò kí ń ṣe ẹ má tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin wọn o torí ẹ mọ bí ẹ bá ṣe nǹkan tó máa fẹ̀yìn jáde gbogbo tẹ bá lọ ní ìrìn àjò ilé ayé yín ìlú wa yìí nílẹ̀ Áfíríkà aláwọ̀ dúdú yìí á lé gan o ìkan tí wọ́n ní wọ́n tẹ̀sán àwọn àgbà wọn ní pé báyìí là ń ṣe ní ìlú wa èwo ọbọ mi ni
ìkan tó bá ń ṣe nílùú wọn ni kẹ́ bá wọn ṣe ìkan tó wọn bá ń ṣe ẹ má fojú di o èèyàn fojú di nǹkan nílùú o. a ti gbọ́. ṣé ẹ ń gbọ́ mi. a ti gbọ́. tàbí ẹ ń sùn. rárá. ẹ gbọ́ ìkan tó máa ṣe nílùú mi ìlú mi nìyẹn ìlú mi èèwọ̀ bẹ̀ ẹ má tẹ̀lé o ẹ má fojú di o olówó ó náwó ṣùgbọ́n àmọ́ ìgbẹ̀yìn rẹ̀ ẹ̀yin ọmọ mi ǹjẹ́ a lè rí ẹnìkan nínú yín tó lè sọ ọgbọ́n tí a lè rí kọ́ nínú ìtàn tí mo pa fún yín. èmi bàbá. Àdìsá sọ̀rọ̀ kí n gbọ́. nínú ìtàn yìí ẹ̀kọ́ tèmi rí kọ́ ni pé a gbọ́dọ̀ náfojúdi. ẹ pàtẹ́ ó fàdí sẹ́ pàtẹ́ ó fàdí sá ọgbọ́n pọ̀ nínú rẹ̀ wàá dàgbà pẹ̀lú ọgbọ́n. àṣẹ bàbá. ẹ̀yin náà gbogbo yín á dàgbà pẹ̀lú ọgbọ́n. àṣẹ. wọ́n ní pé a gbọ́dọ̀ ní àfojúdi. a gbọ́dọ̀ ní àfojúdi. a gbọ́dọ̀ ní àfojúdi. tó bá ti di ọ̀la ẹ tún pọ̀ kí ẹ sọ fáwọn ọ̀rẹ́ yín pé èmi baálẹ̀ ìtàn tún fẹ́ wá lọ́la yìí ó pọ̀ ó dùn jòyìn lọ ire o. ẹ ṣé o baálẹ̀.